Ise Ekiti lama ire, Ise Ekiti lama ire, nílé Olúwa tó sìn ọkọ Olúwa ṣọlá. Ise Ekiti lama ire, nílé Jósẹ́fù ọkọ Olúwa ṣọlá o. Ise Ekiti lama ire o. Òkè òkè lọmọ ire o. Òkè òkè ọlọ́mọ ire o, káyé ẹ má bàjẹ́ kó má mà sìnkú ọmọ. Òkè òkè lọmọ ire, kúṣẹ́ ẹ má dàrú kó má mọ̀ sunkún aya. Òkè òkè lọmọ ire o. Olúwa tó sì Jósẹ́fù o, Ògúnmádéwà olówó orí ọkọ̀ Olúwaṣọlá mú ké sí. Betí ẹ bá ń jà máa mi kan rárá fún mi akéwì ló tó péré ẹ gangan o. Bàbá àmọ̀rẹ́ ní kejì pọ̀sí ẹ́síbà dáàdi hallelujah àti bàbá kórèdé náà mo kó bẹ̀rẹ̀ fún. Ọmọ ní Ise Ekiti mo trowé sàlùtù bí àṣà àwọn olóyìnbó fún ọ gangan o. Aláṣẹ tí famous kiddies nursery and primary school náà mo ké sí mo ní òdàkùn wájẹ́ mi ní ìwò tèmi. Ìwà àdúbárìn má tó ṣì mo kí ọkú ewu náà. Aláfíà ti ṣe báàlẹ̀ ọ̀rọ̀ onígbẹ̀yìn lọ́rọ̀ rẹ lágbára Èdùmàrè. Pèrè lológo ń jí pèrè náà ló máa jẹ́ lágbára Olóhun àmì ọba òkè. Omi ò ní tẹ̀yìn wọ́n gbé ẹlẹ́nu lágbára Ọlọ́run ọba ò ní bá wọn mọjọ́ ní ṣáìdá. Àṣeyẹ o àṣeyẹ lálákọ̀ọ́mí ìṣepọ̀ àṣeyọrí ló máa bá wọn ṣe báyé bá ti ń jayé. Bó o bá ti wú ẹgbẹ́ mo ní bó wo wájú kó rólóore bó wo ẹ̀yìn wò kó rólóore àtọ̀tọ̀ àtòsì kò fi máa kórè wọlé bí ẹyẹlé o. O mà nírògùn àsáré pé lórí ẹni gbogbo tó yọ ọ̀ká lágbára aláwòrán bí. Lọ́la Ọlọ́run ò ní sìnkú ìkọ̀kan nínú àwọn ọmọ tó bí sáyé àtaya tó fẹ́ sọ dẹ̀dẹ̀ rẹ gangan. Àrídùnnú rẹ ò ní dìbànújẹ́ lọ́la Ọlọ́run ọba ò ní ṣìrìn. Ilé yá o Ise Ekiti yá. Fún mi akéwì mo ní màá bá ọ sáré débi wọ́n gbé bí ọmọ gangan ní kíákà. Ilé ẹlẹ́gbẹ́ òṣè àbòdó ìkà ọmọ ẹlẹ́gbẹ́ òṣè àróhùn jẹ kó ṣẹ̀pẹ́ rúdúrúdú. Ọmọ olóṣè àfẹ̀yìntì ni wọ́n kí wọn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gan o. Ọmọ ọlọ́jà méjì tí wọ́n ná lóòjọ́ tí wọ́n bá ná tí wọ́n kọ́ṣẹ́ wọ́n á tún máa ná tí wọ́n mi ò ráyè. Ọmọ àjòjì fẹ̀yìn ni wọ́n kí ọ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gan o. Akọni tó takọni ni wọ́n kí wọn nílé àwọn bàbá rẹ̀. Ọmọ olódò òdó rẹ̀rẹ̀ yín ọgbà. Ọmọ alágọ̀ àjílù gbìrìngìndì òkè mẹ́rìndínlógún níbẹ̀ nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹni bá fẹ́ mọ̀ bẹ́ẹ̀ kó wá sílé àwọn bàbá tó bí ọlọ́mọ. Bó ti ṣọjọ́ òní o ní ṣọjọ́ èní la ṣe mọ́. Bẹ́ẹ̀ ni òní fàìsàn ló gbà. Àṣetò ní sí lọ́rọ̀ rẹ láìfà àbàdà báyé bá ti ń jayé. Èmi ò tí ì kúrò ní Ise Ekiti mo níbẹ̀ náà níbi wọ́n gbé bí ọlọ́mọ gangan o. Mo ní àdàbàlúkòsì ló bá lórí igi lọ́jà odò kọ́kúkọ́ dẹ́jọ́. Onímọ̀ títà ẹ̀bẹ̀ ó tàkùn ìfọ̀ àìmọ̀ títà ẹ̀bẹ̀ ó dòjẹ́ àfọ́fà. Kádàbàlúkòsì ó tó fò lọ ìwọ lọmọ ògìdán àtẹran máa ta ìwo. Ó ti ṣọdún èyí o wáṣẹ mi lágbára dání wáyé òun ò ní fi ọṣà wàtì lórókè èpẹ̀ àmì o àmì àṣẹ wà.